Somebody shout hallelujah. Somebody shout hallelujah. Somebody shout hallelujah. Praise God, praise God, praise God. Good morning to you all, mommies, daddies, sons and daughters in the Lord, ministers of God. I bring you greetings from myself and my entire family in the UK, and I wish every one of you a happy, joyous, and prosperous new year in the mighty name of Jesus. According to the theme of the church this year, 2025 is our year of divine restoration. I wish you a year of divine restoration, everyone, in the mighty name of Jesus. Father, we give you praise, honor, and adoration, the King of Kings, the Lord of Lords, the one who has made it possible for you and I to be here this morning in good health. Father, Lord, we bless your holy name. Bless the Lord, O my soul, and all that is within me. Bless his holy name. In Jesus' name. Without wasting our time, I want us to open our Bibles to Joel chapter 25. Joel chapter 2, verses 25 and 26. I read, I will restore to you the years that the swarming locust has eaten, the hopper, the destroyer, the cutter, the great army which I sent among you. You shall eat in plenty and be satisfied, and you shall praise the name of the Lord your God, who has dealt wondrously with you. I pray for somebody this morning that God will restore back unto you all the years that these locusts have eaten, and that you shall eat in plenty and be satisfied, and praise the name of the Lord your God, who has dealt wondrously with you. Bíbélì taka òní Jóẹ́lì orí kejì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n àti ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n tí Olúwa ní òun yóò dá gbogbo ọdún tí àwọn kòkòrò ajẹnirun ti jẹ nínú ayé wa àti èmi, nínú iṣẹ́ wa, nínú ayé àwọn ọmọ wa, nínú ìṣesí wa. Ó ní òun ó dá gbogbo ẹ̀ padà fún wa. Ó ní àwa ó sì jẹ ọ̀pọ̀, a ó sì jẹ àjẹyó, a ó sì yin Olúwa Ọlọ́run lógo, Olúwa Ọlọ́run tó ṣe dáradára sí ìwọ àti èmi. Amen. Olúwa Ọlọ́run tó ṣe dáradára sí ìwọ àti èmi. Amen. Láì fi àsìkò ṣòfò, n kàn fẹ́ tan ìmọ́lẹ̀ sí ìtumọ̀ divine restoration. Àkọlé wa ti ọdún yìí. Kí ni ó ń jẹ́ restoration? Restoration ni kí a ra ìgbà padà fún ènìyàn. Gbogbo ohun téèyàn ti sọnù, gbogbo ohun tí ayé ti gbé sínú ayé èèyàn téèyàn ò fẹ́, gbogbo àìṣedéédé, àṣírí, àṣekójọ, ìbànújẹ́, gbogbo ọdún tá a ti fi ṣòfò láìmọ̀, gbogbo àǹfààní tó ti kọjá lọ lára wa, Olúwa ní òun ṣetán láti ra ìgbà padà fún wa. Àwa ò lè yí ọwọ́ aago sẹ́yìn, ṣùgbọ́n Olúwa Ọlọ́run alágbára, ọba tá à ń sìn, ó ní agbára láti rin ìgbésí ayé ẹ̀ padà sẹ́yìn títí dé 40, títí dé 50 ọdún, kó sì ṣàtúnṣe ohun gbogbo. Bẹ́ẹ̀ ni yóò sì rí nínú ayé wa àti èmi ní orúkọ Jésù. Without wasting time, I just want to explain to us what restoration is. Restoration is the recovery of years lost, opportunities lost, things that has been thrown away by yourself through ignorance, opportunities that have passed you by. I want to assure you this morning that your God is able to trace your life back, even up to 40, 50 years back, and restore back unto you everything that you have lost. Divine restoration is restoration through God and not through man. It is only God that can restore you. Man cannot restore back unto you, because man cannot travel back in your life all those years. Only God is able to travel back. So this morning, divine restoration is for all in the mighty name of Jesus. Divine restoration is not automatic. There are things you need to do to work for divine restoration. If you want restoration, you have a part to play
You walk hand in hand with God. You walk and work together with God to orchestrate divine restoration. Láti lè ra ìgbà padà nípasẹ̀ Jésù, ìwọ náà níṣẹ́ tó máa ṣe. Ó níṣẹ́ tó máa ṣe. Ìwọ gangan náà ó ní ipa tó máa kó. Ipa tó máa kó náà máa ṣàlàyé fún wa. Nítorí pé divine restoration kò ń ṣe pé dandan àbí nǹkan tó kàn déédéé ń ṣẹlẹ̀ sí èèyàn. Ìwọ náà láti ṣiṣẹ́ fún. Ohun àkọ́kọ́ tó ń láti ṣe, òun ni wípé kó o ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, kó o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọ́lọ́run, kó o sì fi ayé ẹ̀ fún Jésù. Ronú pìwàdà, kó o fi ayé ẹ̀ fún Jésù. Restoration yìí kì í ṣe owó nìkan, kì í ṣe ọ̀rọ̀ nìkan, kì í ṣe nǹkan ara nìkan. Restoration ẹ̀mí náà wà. Restoration ẹ̀mí ó wà. Restoration àgọ́ ara ó wà. Restoration ti ọkàn ó wà. Ìwòsàn nínú ọkàn, ìwòsàn nínú àgọ́ ara ó wà. Màá ṣàlàyé fún wa. Restoration àlàáfíà ó wà. Pé k'Olúwa dá àlàáfíà padà. Ọkàn tó ti pòrúurú, ayé tó ti pòrúurú, tí ò ní fọkànbalẹ̀, ayé hílàhílo, Olúwa máa dá àlàáfíà padà sínú irú ayé bẹ́ẹ̀. Bíbélì nínú Fílípì 4:7 ó ní ká má ṣe ṣàníyàn nítorí ohunkóhun tó bá ti ṣẹlẹ̀ sí ẹ. Má ṣàníyàn, má ṣe hílàhílo. Ó ní kó gbàdúrà, ó ní nípa àdúrà àti ẹ̀bẹ̀ àti orin ìyìn tẹ́ tábìlì ohun tó fẹ́ síwájú Olúwa. Ó ní àlàáfíà Ọlọ́run tó sì ju ohun gbogbo lọ yóò dé bá ọ. Yóò dé bá ọ. Èkejì, Olúwa máa yí gbogbo ohun tó lòdì sí ayé ẹ̀dá tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ. Gbogbo ohun tó lòdì sí ìlérí àti májẹ̀mú Ọlọ́run nínú ayé ẹ, nínú ayé ọmọ ẹ, nínú ìgbéyàwó ẹ, nínú ìrìn àjò ẹ, nínú àgọ́ ara ẹ, nínú ọrọ̀ ajé ẹ. Gbogbo ẹ̀ ni Olúwa ló lè yí padà. Gbogbo ohun tí Sátánì gbé sínú ayé ẹ, gbogbo ìtìjú, gbogbo ẹ̀gàn àtàbùkù èyí tí Sátánì ti gbé sínú ayé ẹ, gbogbo ẹ̀ l'Olúwa ní agbára láti yí padà. Gbogbo ohun tó lòdì sí ògo ayé ẹ, Olúwa ṣetán láti yí gbogbo ẹ̀ padà. Olúwa ṣetán láti fún ẹ ní ọrọ̀ dípò àìní. Olúwa ṣetán láti fún ọ ní ìlera pípé dípò àìsàn. Olúwa ṣetán láti fún ẹ ní ìbùkún dípò ègún. Olúwa ṣetán láti bu ẹwà kún ayé ẹ. Olúwa ṣetán láti gbé ìtìjú kúrò, kó gbé àpọ́nlé lé ẹ lọ́wọ́. Gbogbo eléyìí l'Olúwa lè ṣe. Olúwa ṣetán láti gbé ọ sókè dípò àwọn tó ń gbé ọ sísàlẹ̀. God is ready to lift you up instead of casting down. God is able to give you blessings in return for the curses that has existed in your life. God is able to grant you good health, reverse sickness for good health for you. God is ready to turn around demotion to promotion in your life, turn poverty to riches, turn beauty for ashes. That is what He can do. Restoration of relationship. Olúwa ṣetán láti gbogbo ìbáṣepọ̀ tó ti bàjẹ́ láàrin ọkọ àtaya, láàrin aya sọ́kọ, láàrin òbí sí ọmọ, láàrin ọ̀rẹ́ sí ọ̀rẹ́, láàrin ẹbí sí ẹbí. Gbogbo ẹ̀ l'Olúwa lè yí padà. Kì í ṣe owó nìkan, kì í ṣe ọrọ̀ ajé nìkan. Olúwa ṣetán láti yí gbogbo ìbáṣepọ̀ tó ti kán. Ó ṣetán láti yí padà. Ó ní tí ìwà ẹ bá tẹ́ Olúwa lọ́rùn, ó ní yóò mú kí gbogbo àwọn ọ̀tá ẹ kí wọ́n tẹríba lábẹ́ ẹsẹ̀. Nínú ìwé Genesis orí 45, a rí Jósẹ́fù àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí àárín wọn ti dàrú. A rí i pé nígbà tí Olúwa tó ṣetán tó yí ìgbésí ayé Jósẹ́fù padà, tó wá sọ di ààrẹ orílẹ̀-èdè, a rí i wípé àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n wá bá, wọ́n sọkún. Gbogbo ohun tí wọ́n ti ṣe sẹ́yìn, wọ́n tẹríba fún. A rí i wípé àánú wọn sì ti gún. Òun ló tiẹ̀ tún wá yígbà padà fún wọn, tó tún wá mú ayé wọn, tó tún wá sọ di gígùn, tó wá mú wọn wá láti ìlú ibi tí ìyàn wà, tó mú wọn wá sí ibi tí oúnjẹ wà.
tó tẹ́ wọn lọ́rùn. Olúwa ṣetán. Gbogbo àárín tó ti dàrú níbí báyìí, ọkọ síyàwó ni, ìyàwó sọ́kọ ni, ọmọ sí ìyá ni, ọmọ tí ò gbọ́ràn sí ìyá ni, mo gbàdúrà pé lórúkọ Jésù Olúwa kó ra ìgbà padà fún yín, kó yí gbogbo nǹkan padà sí rere ní orúkọ Jésù. Olúwa ṣetán láti gbé ògo rẹ̀ ga nínú ayé ẹ. Olúwa lè gbé ògo ẹ̀ ga nínú ayé ẹ, kó mú kí nǹkan ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹ. Ó ní bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run. Olúwa ṣetán láti tan ògo rẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé ẹ, láti fún ọ ní ẹ̀rí ní tẹ̀lé. John 11:40 says, if you believe, you will see the glory of God. God is able to shed his glory upon your life. John 11:40, if you believe, you will see the glory of God. You are able to receive dumbfounding miracles if you connect to God. That is part of the restoration that God can do in your life. He can bring to life what is dead. Your dead spirit, your spirit that is dry, God can wet it with the latter rain. Lazarus in John 11 has been dead for 4 days, but when Jesus came, he was resurrected. The dead became a live person. Òkú ó dàlàyé nígbà tí ògo Ọlọ́run tó bò. Nígbà tí Jésù tí ṣe ìmọ́lẹ̀ Ọlọ́run tó wọlé dé, a gbọ́ wípé òkú ọjọ́ 4 ó sọjí. Ohun tó kọjá òye ẹ̀dá. Ọlọ́run ó mú ìgbésí ayé Jóòbù ó rà padà. Jóòbù tó jẹ́ wípé níjọ́ kan ṣoṣo èṣù gba ọmọ lọ́wọ́ ẹ̀, ó gbalé lọ́wọ́ ẹ̀, ó gbẹrù, ó tún gba àlàáfíà ara lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n a gbọ́ wípé lẹ́yìn ọjọ́ pípẹ́, Jóòbù Olúwa dá ìkólọ ẹ̀ padà nílọ́po méjì. Owó ni, ilé ni, ohun ìní ni, ọmọ ọ̀dọ̀ ni, ẹrú ni, Olúwa dá gbogbo ẹ̀ padà ní ìlọ́po. Olúwa ṣetán láti tan ògo rẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé wa àti èmi nínú ọdún yìí, kó sì ra ìgbà padà fún wa lórúkọ Jésù. Kí ni ohun gan-an tó yẹ ká ṣe kí Olúwa tó lè ra ìgbà padà fún wa? Èkíní ni wípé ká ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa, ká sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ká gba Olúwa sínú ayé wa gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Sáàmù 51:10 ó ní Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ̀nà àpáànù rẹ, ní ìrékọjá mi nù kúrò. Ó sì wá jẹ́wọ́ títí dé ẹsẹ̀ 10. Ó wá sọ fún Ọlọ́run, ó ní dáyà titun sí dùn bí Ọlọ́run, kí o tún ọkàn dídúró ṣiṣẹ́ sí inú mi. Psalm 51:1-10. The psalmist repented of his sins and confessed his sins to God Almighty. And in verse 10, he requested that God should give him a new heart, a new spirit, a pure heart. Acknowledgement of sin. Ìwọ náà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run. Acknowledge your sin. Confess your sin before him. Turn away from wickedness, from sin, and accept him as your Lord and personal Savior. Allow him into your life. The Bible says, blessed is the man or woman whose transgression is pardoned and whose sins are forgiven. Ó ní alábùkún fún ní ọkùnrin àbí obìnrin náà tá a dá ìrékọjá rẹ̀ jì, tí a sì nú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò. Ọmọ onínàkúnà nígbà tó ronúpìwàdà ẹ̀ṣẹ̀, ó ti lọ sílé àjòjì. Ilé àjòjì rẹpírẹ́sẹ̀ǹtì ibi tí kìí ṣe ibi tí Ọlọ́run ń gbé nínú ayé wa. Ó ti ṣáko lọ nínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ọjọ́ kan ronúpìwàdà, ó wálé, ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún bàbá rẹ̀. A sì gbọ́ pé bàbá rẹ̀ tún wá sọ di ọmọ padà. Ó fi òrùka wọ̀ lọ́wọ́, ó gba aṣọ aláràbarà fún, ó ṣe àsè fún, ó pe gbogbo àwọn èèyàn jọ, ẹ bá mi yọ̀, ọmọ mi tó lọ, ó tún dá padà sí ipò ọmọ. Èyí tí Ọlọ́run ṣetán láti ṣe fún ìwọ náà. Gbogbo ìwọ tó ti ṣáko lọ sílé àjòjì, gbogbo ìwọ tó ti rìn jìnnà sí Kristi,
tó o bá padà lówùúrọ̀, Olúwa ṣetán láti gbà ọ́ padà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ní ẹ̀tọ́ sí ohun mèremère tí ṣe ti Ọlọ́run, ọmọ Ọlọ́run tó ní ẹ̀tọ́ sí gbogbo every good and perfect gift tí bàbá rẹ̀ ní. Olúwa ṣetán láti gbà. Èkejì, gbàgbọ́ nínú agbára Ọlọ́run. Gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ó lè ṣe takuntakun nínú ayé ìwọ àti èmi ju ohun tó kọjá òye ẹ̀dá lọ. Believe in his power, in his might, in his word, that he can do exceedingly abundantly and above all that you can ever think of. In the mighty name of Jesus. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa? Ó ní we can do all things. We can do all things. That he will restore back unto us all the years that the locusts have eaten. And God is not man that lies. What he says he will do, that is what he does. He says you should not remember the former things. Gbogbo ohun tó ti kọjá lọ, gbogbo ohun tí ò bá kùn gbé tó ṣẹlẹ̀ sí ayé ẹ, gbogbo ohun tó ò fẹ́ tó ṣẹlẹ̀ nínú ayé ẹ, gbogbo ìbànújẹ́ tí Sátánì gbé sí ọ láyà, gbogbo wàhálà tí àwọn ìránṣẹ́ èṣù tó ń gbé wá síwájú ẹ lórí ọmọ ni, lórí iṣẹ́ ẹ ni, lórí ìwé ọrọ̀ ajé ẹ ni, lórí ohun tó ń kà ló ní ẹ gbàgbé ẹ̀. Ó ní ẹ má ṣe rántí nǹkan tàná nítorí màá ṣe ohun tuntun. Gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí yín, ẹ fi sí òkun gbàgbé, màá ṣe ohun tuntun. His word says, do not remember the former things. Every evil, every negativity that has surrounded you, every inadequacies, every odd things that has happened to you, forget them, put them behind. I am the Lord that can make a way where there is no way. I am the one who can give you rivers in the desert. Èmi lẹni tó ń pèsè omi láṣálẹ̀, èmi lẹni tó ń la ọ̀nà síbi tọ́nà ò sí. Ó ní gbàgbé ẹ̀, ó ní nínú ọdún yìí o, èmi ṣetán láti rà ọ́ padà. Èmi ṣetán láti ra ohun mèremère fún ọ, láti gbé ìbànújẹ́ kúrò nínú ayé ẹ, láti gbé òṣì kúrò nínú ayé ẹ, láti gbé àìnílọsíwájú kúrò nínú ayé ẹ. Ọlọ́run kì í ṣe parọ́, ohun tó bá ti lóun máa ṣe, ó máa ṣe ni. Gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé nínú ọdún yìí o, Olúwa yóò ra ìgbà padà fún ọ ní orúkọ Jésù. Ohun kẹta ni wípé súnmọ́ Ọlọ́run tipẹ́tipẹ́. Súnmọ́ Ọlọ́run tipẹ́tipẹ́. Read your Bible, pray every day. Be persistent in prayer and supplication. Pray without ceasing. Thessalonica kìíní orí 5 ó ní ẹ máa gbàdúrà láìsinmi. Pray without ceasing. Jeremiah 33:3 says, call unto me, I will answer you. Ké pè mí, èmi ò dá ọ lóhùn. Jeremiah orí 23 ó ní ké pè mí, èmi ò dá ọ lóhùn, èmi ò sì fi ohun ńlá hàn tí wò rírú ẹ̀ rí. Matthew 7 ní ẹ béèrè ẹ ò rí gbà, nípasẹ̀ àdúrà la ti ń béèrè. Ó ní ẹ wá mi ẹ̀yin ò rí mi, nípasẹ̀ àdúrà náà la fi ń rí Jésù. Ó ní ẹ kanlẹ̀kùn, àdúrà ni, tá a bá ń kanlẹ̀kùn à ń gbàdúrà sí Jésù ni pé Olúwa mo wà ń bí o, Olúwa mo wà ń bí o, Olúwa mo wà ń bí o. Kíróníkà kìíní orí 4 Jábésì a sọ fún wa pé ọmọ ìbànújẹ́ ni, ìyá tó bí gan ọmọ ìbànújẹ́ ló sọ. Kò sóhun rere tó tinú ẹ̀ jáde. Jábésì fún rẹ̀ wá tọ̀ Ọlọ́run ló gbàdúrà pé Olúwa èmi ò fẹ́ jọ́ ọmọ ìbànújẹ́ mọ́, gbogbo orúkọ tí wọ́n ń pè mí èmi ò fẹ́ mọ́, tún ayé mi ṣe, ra ìgbà padà fún mi. A gbọ́ pé Olúwa ra ìgbà padà fún Jábésì o. Ó wá sọ fún wa pé Jábésì gan wá ṣoríire ju àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ. Pray without ceasing. Pray unto God. Make your request known unto God and he will answer you. Nítorí pé with God all things are possible. Kò sípò tó wà t'Olúwa ò lè ra padà. Kò sóhun tó ti ṣẹlẹ̀ sí ọ rí tó ò fẹ́ nínú ayé t'Olúwa ò ra padà. Kò sóhun tó ti gbé sọnù t'Ọlọ́run ò lè dá padà fún ẹ. Òun nìkan ló ní agbára láyé àti lọ́run láti dá ohun gbogbo padà fún ọ. Lẹ́yìn náà, adopt an attitude of gratitude and praise. Jẹ́ kí ó jẹ́ àṣà ẹ láti máa dúpẹ́ àti láti máa sin Ọlọ́run. Adopt a habit of gratitude and praise. Jẹ́ kó jẹ́ àṣà ẹ láti máa dúpẹ́
àti láti máa kọrin yin Ọlọ́run. Psalm orí 24 ẹsẹ̀ 1 ó ní èmi ó máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo, ìyìn rẹ̀ yóò máa wà lẹ́nu mi títí láéláé. Psalm 34 verse 1 says, I will bless the Lord at all times. His praise shall continually be in my mouth. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 8 ó ní nínú ohun gbogbo ẹ máa dúpẹ́, ẹ máa yin Olúwa. In every situation, praise God and thank him. Jehoṣáfátì ọba ni. Orílẹ̀-èdè mẹ́ta gbógun tì, wọ́n fẹ́ kó lẹ́rú, ṣùgbọ́n ó kó àwọn olórin, kò mú ohun ìjà dání, wọ́n wá bẹ̀rẹ̀ sí kọrin. Lord, you are good and your mercies endureth forever. Olúwa ẹ tóbi, àánú yín wà láéláé, bẹ̀rẹ̀ sí kọrin. Àwọn tó fẹ́ kó lẹ́rú, Ọlọ́run wá kó wọn lẹ́rú, ó tún wá kó wọn lẹ́rú. Jehoṣáfátì wá ṣẹ́gun wọn, ó kó wọn lẹ́rú, ó tún kó wọn lẹ́rú. Bó ṣe máa rí nínú ayé ẹnìkan lówùúrọ̀ yìí nìyẹn. Gbogbo àwọn tó ń gbógun tì ọ́, tó ń fẹ́ kó ẹ lẹ́rú, Olúwa kó wọn lẹ́rú, á tún kó wọn lẹ́rú, á kó fún ẹ lórúkọ Jésù. Learn to praise God, learn to appreciate God. Apostle Paul, ohun kan tó tún yẹ ká tún ṣe ni pé ẹ jẹ́ ká kọ́ bá a ṣe ń fi ohun tó ti kọjá sẹ́yìn. Learn to put the past behind you. Ẹ kọ́ bá a ṣe ń fi ohun tó ti kọjá sẹ́yìn. Àìsáyà orí 43 ẹsẹ̀ 18 ó ní ẹ má ṣe rántí ohun tàná, èmi ó ṣe ohun tuntun. Isaiah 43:18 you shall not remember the former things. I will do a new thing and all eyes shall behold it. Má ṣe rántí ohun tàná. Apostle Paul ní nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 13 ó ní gbogbo ohun tó ti kọjá èmi fi sẹ́yìn o, èmi ń tẹ̀síwájú, mò ń wo ohun rere tó wà níwájú mi. Apostle Paul said in the book of Philippians 3:13 said, one thing I do, I put the past behind me and I press forward to what lies ahead. Learn to put the past behind you. Tó o bá fi ohun tó ti kọjá sẹ́yìn, ó dàbí ẹni tó ń wa mọ́tò tí ò wo wájú, tó jẹ́ pé ẹ̀yìn ló ń wò, mírọ̀ ẹ̀yìn ló ń wò, kò rí tó ń bọ̀ níwájú, ohun dáadáa, ohun rere tọ́lọ́run pèsè fún kò rí. Irú ẹni bẹ́ẹ̀ tí ò bá kọjá ibi tó yẹ kó ti yà, á kọlu mọ́tò àbí kó kọlu kẹ̀kẹ́. Learn to put the past behind you. Trust in the Lord that says, you shall not remember the former things. I will do a new thing and all eyes shall behold it. God is ready to do a new thing in your life in this new year in the mighty name of Jesus. Olúwa ṣetán láti ra ìgbà padà fún ẹ nínú ọdún tuntun tá a wà yìí. Má ṣe wẹ̀yìn, kọjú síwájú láti rí ohun rere tọ́lọ́run fẹ́ ṣe fún ẹ. Kọjú síwájú láti rí ẹni rere tọ́lọ́run fẹ́ gbé pàdé ẹ. Kọjú síwájú láti rí iṣẹ́ tí Olúwa fẹ́ ṣe nínú ayé ẹ nínú ọdún yìí. You shall not remember the former things. For you to be restored, put the past behind you. And God will restore back unto you in the mighty name of Jesus. The past represents darkness. Torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn nǹkan òkùnkùn ni, ìmọ̀ Sátánì, ìpèníjà ọ̀tá, àìní, àṣírí, àṣekójọ, ohun òkùnkùn ní gbogbo wọn. Jáde kúrò nínú òkùnkùn nípa fífi ohun tó ti kọjá sẹ́yìn kó wọnú ìmọ́lẹ̀ lọ. Jésù Kristi, ọmọ Ọlọ́run, ó ní ìmọ́lẹ̀ alààyè. He is the light of the world. His light shines and darkness cannot comprehend it. Ìmọ́lẹ̀ Olúwa ni Jésù. Ìmọ́lẹ̀ náà, ó ní òkùnkùn kò lè borí rẹ̀. Jáde kúrò nínú òkùnkùn kó wọnú ìmọ́lẹ̀ lọ. Àìsáyà orí 60 ẹsẹ̀ 1 ni ó ní dìde, jáde kúrò nínú òkùnkùn. Torí tí ìmọ́lẹ̀ rẹ ti dé, Jésù ti gbé ìmọ́lẹ̀ dé. Ó ní ògo Olúwa sì ṣetán láti bú jáde nínú ayé ẹ. So get out of darkness and embrace the light of the world, which is Jesus Christ the Lord. When light enters, darkness disappears. Tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa ń paradà ní. Jẹ́ kí Jésù wọnú ayé ẹ. Gba Jésù sínú ayé ẹ. Kó o fi òkùnkùn sẹ́yìn. Kọ̀yìn sí òkùnkùn, kó o kọjú sí ìmọ́lẹ̀. Dìde kó o jáde kúrò nínú òkùnkùn, kó o wọnú ìmọ́lẹ̀ lọ. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè kó ra ìgbà padà fún ẹ,
kó tàn ìmọ́lẹ̀ sínú ayé gbogbo ibi tó ti ṣókùnkùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó wá tàn ìmọ́lẹ̀ síbẹ̀, kó wá yí ìgbésí ayé ẹ̀ padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ gbà ọ́ níyànjú ni, má ṣe settle fún nǹkan kékeré nínú ọdún yìí, nítorí Olúwa sọ pé ìwọ lè ṣe ohun gbogbo, you can do all things. Ohun tó lówó ń ṣe, ohun tí àwọn ìjòyè ń ṣe, ohun tó bá ń ṣe, ohun tí àwọn èèyàn ń ṣe tí wọ́n fi ń mórí, ìwọ náà lè ṣe é nípasẹ̀ Jésù Kristi ẹni tó ń fi agbára fún ẹ. Olúwa lẹni tó ń fi ní mọ̀nà. Olúwa lẹni tó sọ pé èmi ni wọ́n ó kọ́ ní ọ̀nà tó ń rìn, tó bá rìn ọ̀nà yẹn yóò dára fún ẹ. Gba ìmọ́lẹ̀ Jésù sínú ayé ẹ, jẹ́ kó tọ́ ẹ sọ́nà. Má ṣe settle fún nǹkan kékeré pé ẹni bá ti rí díẹ̀ náà ó ti tó mi, ibi tí mo wà yìí náà tẹ́ mi lọ́rùn. Rárá o, Olúwa ni mo wá láti fún ọ ní ìgbésí ayé tó kún, ìgbésí ayé tó ń ṣe rere, ìgbésí ayé tó ń experience fullness of life, ayọ̀, ìbùkún, ìgbéga, owó, ọlá, ọrọ̀. I came to give you life in abundance. Do not settle for less. Gbàgbọ́ wípé nígbà tí Jésù ṣì wà láàyè, ọjọ́ ọ̀la rẹ̀ yóò dára. Gbàgbọ́ wípé nígbà tí Jésù ṣì wà láàyè, yóò ra ìgbà padà fún ọ. Gbàgbọ́ yóò sì dára fún ọ. Bóyá ìgbésí ayé tí ò rádaràda, rédèrèdè ni ọ̀tá ẹ̀ ti ń gbé tẹ́lẹ̀ o. Bóyá ìgbésí ayé mo fà kò tó, mo lé mi ò bá ló ti ń gbé tẹ́lẹ̀. I bring you good news. Jésù dé sínú ayé ẹ̀ láti ra ìgbà padà fún ẹ. Bóyá ìgbésí ayé àwọn ọ̀tá ti ń tẹ̀ mọ́lẹ̀ ní o, ìbànújẹ́, àìnífọ̀kànbalẹ̀, ìbànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, àìníbùjókòó. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún ọ pé ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn paradà. Gba Jésù sínú ayé ẹ. Gba Jésù sínú ayé ẹ nínú ọdún yìí. Gbogbo òkùnkùn kó paradà, kí ìmọ́lẹ̀ dé wọ nínú ayé ẹ. Mo gbàdúrà lówùúrọ̀ yìí, gbogbo ohun tó ti ṣókùnkùn nínú ayé ẹ, gbogbo ohun tó ti yẹ ká, ìmọ́lẹ̀ Jésù ó ti lé wọn lọ, ó ti di aṣẹ́gun. Látòní lọ, Olúwa bẹ̀rẹ̀ sí ra ìgbà padà fún ẹ. Gbogbo ohun tó ti bọ́ sọnù lọ́wọ́ ẹ, àǹfààní ni. Gbogbo ọdún tó ti lù rádaràda nítorí àìmọ̀kan, lórúkọ Jésù, Olúwa kó ra ìgbà padà fún ẹ. Gbogbo ọdún náà pátápátá kó Olúwa kó dá padà fún ẹ. Gbogbo ìkólọ ẹ pátápátá lórúkọ Jésù, nínú àgọ́ ara ẹ ní o, nínú ìlera ara ní o, nínú ìrìn àjò Kristẹni ẹ ní o. Ní orúkọ Jésù mo gbàdúrà, gbogbo ẹni kó Olúwa kó dá padà ní òwúrọ̀ yìí. In the mighty name of Jesus. Bẹ́ẹ̀ ló máa rí. Ìgbésí ayé Jábẹ́sì, ìgbésí kíkan ni. Nígbà tí ìyá tó bí yàn bá ń pè lọ́mọ ìbànújẹ́, ṣùgbọ́n Jábẹ́sì fúnra ẹ̀ ó pinnu pé mo fẹ́ jáde kúrò nínú òkùnkùn. Ó gbàdúrà, ó tọ Ọlọ́run lọ pé ìwọ Olúwa ra ìgbà padà fún mi. Ìwọ Olúwa ra ìgbà padà fún mi. Mi ì fẹ́ jẹ́ ọmọ ìbànújẹ́ mọ́. Sọ mí di ọmọ olóríire. Olúwa sì ra ìgbà padà fún. Ó kúrò ní ọmọ ìbànújẹ́, ó di ọmọ olóríire. Ó tún wá ṣoríire ju àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ló máa rí fún ìwọ àti èmi nínú ọdún yìí ní orúkọ Jésù. Ní ìparí, mo gbàdúrà pé ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run orí ọ̀fẹ́ tó ti pè ìwọ àti èmi sínú ògo ayérayé nípasẹ̀ Jésù Kristi. Ó ní lẹ́yìn tí a bá ti jìyà díẹ̀, ó ní òun fúnra ara òun ó ra ìgbà padà fún wa. Òun ó fún wa ní agbára. Òun ó tẹ́ wa lọ́rùn. Òun ó ṣe ohun gbogbo tó ń ṣe tiwa ní àṣepé ní orúkọ Jésù. In closing, I pray for you that the God of all grace, who has called you to his eternal glory through Christ Jesus, says, after you and I have suffered a while, he himself will restore us, perfect that which concerns us, strengthen and settle us in the mighty name of Jesus. God is able to heal and restore your marriages, your physical health, your businesses, your finances, every opportunities that has passed you by, promotions and good health in the mighty name of Jesus. Olúwa ṣetán láti ra ìgbà padà fún, láti wo gbogbo àìsàn ẹ, gbogbo ìgbéyàwó ẹ, láti wò sàn, láti fún ọ ní àlàáfíà ara pípé, gbogbo ohun tó ti sọnù pátápátá láti dá padà fún. Bẹ́ẹ̀ ni yóò rí
ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín lórúkọ Jésù. Ó wá gbàdúrà. Ẹ dìde dúró. Olúwa, ṣàánú fún mi. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo ronúpìwàdà ẹ̀ṣẹ̀ mi. Dá ìyè titun sínú mi, Ọlọ́run, kó fi ọkàn dídúró tuntun ṣe sínú mi. Àdúrà kejì. Bàbá, gẹ́gẹ́ bí ìlérí rẹ, dá ohun gbogbo padà tí kòkòrò ajẹnirun ti jẹ nínú ayé mi, nínú ìrìnàjò Krìstẹ́nì mi, nínú ayé ọmọ mi, nínú iṣẹ́ ọwọ́ mi, nínú ọrọ̀ ajé mi. Olúwa, ra ìgbà padà fún mi, kójú kó má ṣe tì mí. Mo gba ọ̀rọ̀ rẹ gbọ́ pé ohunkóhun tó bá ti sọ bẹ́ẹ̀ ló rí, torí ìwọ kì í parọ́. Olúwa, ra ìgbà padà fún mi, má ṣe jẹ́ kójú kó tì mí. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lórí àwọn èèyàn wọ̀nyí. Ọlọ́run tó ń ra ìgbà padà fún ẹ̀dá. A dúpẹ́ fún ìlérí àti májẹ̀mú rẹ pé ẹ ṣetán láti ra ìgbà padà fún wa. Ohun gbogbo tí kòkòrò ajẹnirun ti jẹ, gbogbo ìgbà tá a ti fi ṣòfò, gbogbo ohun tí Sátánì ti gbà lọ́wọ́ wa, tí ọ̀tá ti gbà lọ́wọ́ wa. Olúwa, a dúpẹ́ torí pé ẹ̀yin kì í ṣe Ọlọ́run tó ń parọ́. Ohun tẹ́ bá lẹ́ ó ṣe ni. Olúwa, a dúpẹ́ nítorí pé a wò yín ìmọ́lẹ̀ mọ́ wa, ojú kò sì tì wá. Olúwa, ra ìgbà padà fún wa. Má ṣe jẹ́ kójú kó tì àwọn wọ̀nyí lórúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run mi, gbogbo ohun tó ti bọ́ sọnù lọ́wọ́ wọn, èyí táwọn fúnra ara wọn ti fọwọ́ ara wọn gbé sọnù, gbogbo ìrìn àjò tán ti rìn nínú aginjù tó ń fìyà jẹ wọn, Olúwa, ra ìgbà padà fún wọn. Rìn ayé wọn padà sẹ́yìn, kó lọ dá gbogbo ìkólọ wọn padà. Gbogbo àǹfààní tó ti ré wọn kọjá, Olúwa, dá padà fún wọn. Gbogbo ẹni rere tó ti kọjá lọ mọ́ wọn lára, Olúwa, dá wọn padà sínú ayé wọn. A lè wí lè ṣe ní, a lè ṣe lè wí ní, torí kò sóhun tó ṣòro ṣe fún ẹ̀yin Ọlọ́run. Olúwa, a dúpẹ́ nítorí pé ìgbà ọ̀tun ti dé. Nínú ọdún tuntun yìí, Olúwa, ẹ ó dá ìkólọ àwọn ènìyàn wọ̀nyí padà. You will restore back unto them all the years that the locusts have eaten. In the name of the Father, and of the Son, and of the Holy Ghost. In Jesus' mighty name we have prayed. Amen. Somebody shout hallelujah. Somebody shout hallelujah. Somebody shout hallelujah. Amen. In Jesus' mighty name we have prayed.